ṣe wa pa ṣe won ya le tele yi o to nlo lowo lowo ya ya gbo lare jo tv be ba ṣe wo leyin e ma ba wa share e ma like e e je ko ma ro lo ko ma lo be o ma gbo gbo so ra ka ra tari bi tude e hey what was thinking so e mi na ni ka ha Oya soja ni nbe leyin won wa ma dunu boya lopa ni nbe leyin elomi won wa dunu nba ba ni won ro soja loye eh eni nbe leyin e tan oluwa ni nbe leyin temi oba tun wa lero loye laye laye papada Baba lo ta yin ona re o Mama wi pe mi la mo si ati so me legba re oro yes ke Omo elezo gidigba na shana Eso kan mu re mo lugba o sha ti kina omo owo omo ekun yes ke Eh omo je buruku yo re ba yo ka tete se mo rin ye ko se ri ko ye fe ku yes ke Iwo lo wa mo ri kin ti e o osan la se ka eh osan ni ah osan ko oru na ye ka Oh, but you lost another one. One, the singer, you're la. Hey, a bubble. Oh, you are belaying me, boy. Guess who belaying me, boy? But I better bat you a lady. Animal, no bed. Nobody meant to live here. Hey, are you la? Come here, see, I like what I like. Ọbọ ojumare to be kulu o to mu kulu ru opopo ti ru oba ti ki je bi akopopo oba ti ku se loba fun mi lele adetunde mu omo risha welu lesa oba ko abo lori eto mo ri e o bo ni e omo dile adedeji no risha we omo re legbe oji e ku abo eh dublin omo wa to tin jaye bo ni how they go they go eh era le ya ko So Baba mi send the Eraleya, Eraleya, Ewe and send the Abi. Yes, ke. The era of Akileya. Ibi kibi te ba ti mi wo mi lo ni. Ibi kibi te ba ti mpa mi lo ni. Ibi kibi to ye pe boy after the program le tun wo eh to so won ya leleyi o lati da gba pe la radio tv baba lo ta digital studio lati beam live to the world o ibe lati ta ka kiri agbala aye baltimore la fi kale si ni pinle maryland lorile ede america mo ni lojo ojumo otun otun lojo yo otun otun lorun ran e wo tutun la tun gbede loni e ri pe n te wo wa lori da yo agbola radio tv O ma clean ni, o ma clear ni. O skip bi tele mo, yes ke. E te wo wa lori da agbo mi de diamond. O ma clear ni, won bi de agbodu skip mo. E to pe wa wo wa lori baba lo ta na, ani won bi de agbodu wa skip tori pe adu je se de ja network tutun ni. O ko ja be, eyin aja abale ni. E te gbo mu ba kokko bayi network tutun ni le ye ri pe o clean bi oju omode ni, yes ke. Bo zo ke ja yo ye pele nbo. Ọlọ́run yí padà. Gbogbo nǹkan tó wù kó ṣe bàbá mi ò yí padà. Toró wà póore ńlá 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 lòun máa ṣe fún mi.
fun mi lale ade tun bi mu oni ebi lo nke si Green Dr. Sally wa loko New York Town Saka Stewa o bi on leyin o e ma yo leyin Dr. Sally wa loko te ba n gbo wa won New York Town le wa o ni Saskatchewan eyin ni be yo eyin ni be yo e gba mi oda won ni akiyin o akiyin akiyin Dr. Sally wa loko New York Town Saskatchewan akiyin o won akiyin fun mi lola adetudi mu lati Dublin na ma kiyin yeske lori eto showoya na lewa ade ma gbadun mi loni be boye gbadun siga lori ojo Friday ojo kesan osu kejo odun 2019 odun tun la so pin olohun oba dupe kabiyesi adupe alagbara nla adupe odun tun lo siwaju Grace Adebayo ya le kan mori yin o bo ni e wa ku abo omo won ni gbagan olufi Grace Adebayo Sofala mori yin o mo se wole lori eto sowo ya na le wa yeske e ma be enjoy e lo e ja jo ma gbadun e lo yeske Baba wa Dr. Jelly Olayinka Ayefele e seun o adupe ẹgbẹ́ check for didi ẹ̀ náà ẹ bá ń pè skeli ní skeli ló pèrè ní skale ló pèrè ó ní òun fẹ́ ká ṣèkì bọ́dí ẹgbẹ́ ṣèkì bọ́dí ṣèkì ẹ̀ ibikíbi tẹ́ bá wà ẹ ṣèkì bọ́dí ṣèkì bọ́dí ṣèkì bọ́dí ṣèkì bọ́dí ṣèkì bọ́dí ṣèkì bọ́dí yáyáyáyáyáyáyá ó dà lálẹ́ wù gbàṣì. Oya shake body, oya move body. Make you think alarm. Oya shake body. Doctor and Mrs. Ogunbiyi, someone in your team, Saskatchewan. Gba mi, eyi ma fe yo. Fun mi lola, adetudi mu oda kini o, ase kini ta ba ngo mi. Doctor and Mrs. Ogunbiyi, New York town, Saskatchewan. Fun mi lola, adetudi mu oda ka ma kini, akini, we dey greet you, shake body. Ibi tẹ́ ẹ bá wà bóyá ẹnu iṣẹ́ náà lẹ́wà ni ẹ máa ṣe pọ̀ tí bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ polówó ọjà yín àbí ẹ fẹ́ ṣe ìkéde àbí ẹ fẹ́ gba airtime ní. Nọ́mbà tó wà lórí ìwòran yìí ni ká ẹ pé o 443-760-8578 tó bá jẹ́ pé outside America lẹ́wà A+1 sí tó yẹ pé outside America lẹ́yìn wà ẹ̀ṣá plus one sórí ẹ̀ yọ wọlé wá sí àyín yẹ́sẹ̀ tó bá yẹ pé ẹ fẹ́ pè sórí ètò ni ẹ fẹ́ pé ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ àbẹ́ ẹ fẹ́ kí wa eléyìí ni ká ẹ pè sí o 443-410-2427 ìyẹn ní ká ẹ pè sí tó báyìí pé ẹ fẹ́ pè wọlé sórí ètò dàgbà pé láre bí ó ti bì náà lẹ́wà. Ó tún ní ká kí Dr. Amisi Oye wọlé ká tún kí Mr. Mrs. Bọ́lárìnwá
Kaki Mr. and Mrs. Bolaniwa,
Dayo Agbola Radio TV. You can join us on Facebook at this page Babalunta Dayo Agbola Radio TV, Sami Dayo Agbola, Dayo Agbola Media Diamond. And also, you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agbola and you are ready to roll. Babalunta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone plus 1443-760-8578. Dayo Agbola Radio TV, the ultimate in audio visual. Sound and quality production, Babalunta Studio is the best. Sound and quality production, Babalunta Studio is the best. Babalunta production, the ultimate in audio visual. Babalunta production, the ultimate in audio visual. Yes, so you can't argue with the pro. Students are many, but the best one is you. Babalunta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance. Season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agbola on Agbola Adedayo 68@gmail.com or visit our website www.dayoagbola.com. Telephone plus 1443-760-8578. Babalunta production, the ultimate in audio visual. Oh, don't you know? No, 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 Ezo la yoka ayoka le to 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 gani lagwa gani lako funi lo yi pelu edi abini bi baba wa bongo gosi yo la donu te ba ti da robo marun lele ni lo America te ba je Nigeria nko agogo mokola le ni lodo titi wa mewa le ni ni lu United Kingdom lo gbogbo dara mi si to si de je ka jo won gbo dai wa gbo la radio TV ni bele o ti ba ma je balado tu ija babu ke lo me n te wo ija baba Pomore lesi o le mi awon buyan ni nkan wa ma pe mi lahun ola ide oropo o omo won ni lu gbogbo baba olubi o kare to se bi o ma hun e wa yo fe mo da gberin a be o gberin orin e lu ba da lo mo re gbe e mo wi pe ola ide de Ola idede, ora pomomoro ayokari. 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 Ola Every Monday, see Friday, that's on your day. No joy, you money. Yelema pe wole da ba pe sori eto lowo lowo bayi 443
410-2427 yẹn lẹ máa pè wọlé sí tó ẹ pé ẹ pè sórí ètò báyìí ṣùgbọ́n tá a fẹ́ pè ẹ fẹ́ bèrè pé ló ọjà ní o ẹ fẹ́ gba ya time ní o ẹ fẹ́ wá bẹ́ẹ̀ bá a dòwò pọ̀ ní o ẹ pè sórí 443-760-8578 mo láwọn èèyàn wa wọn wọlé o anthony olúwa tì mí lẹ́yìn àkẹ́jù mo rí yín ẹ̀kú àbọ̀ agnes wimbush mo lẹ́yìn náà o bó o níṣẹ́ wà orí ètò ṣọ́wọ́lá náà láwà ìlànà ojú aago yín aago méjì kọjá ìṣẹ́jú márùndínlógún ni lọ́dọ̀ tí wá bí ẹ̀ẹ́dẹ́ wà lórílẹ̀‐èdè nàìjíríà aago méje kọjá ìṣẹ́jú márùndínlógún ni I know it n táàmọ̀ láàmọ̀ ẹ tó sì gba òdòwó lọ́wọ́ yẹ́sìkẹ́ àwọn ọmọ bẹ́ẹ̀ yẹ́sìkẹ́ ó yá ẹ jẹ́ àwọn ọ̀nà ẹni agódò wa lọ kátìlọ̀ gbọ́ orin aládùn oré bàbá darí jì mí bàbá darí jì mí ó yá wọlé ọ̀dà. Ebe Dosumu Mega 99 Ode, let's go! Pẹ̀lú bàbá wa Dr. Joel Ọláyinka Ayébẹ́lẹ́ onílàdú kò sí yìí ebẹ́ lọmọ dòṣùmú rèé ó ní ọlọ́run ti gbà fún mi orin ọpẹ́ náà ni ijó ló kù mí kù ayọ̀ ló kù mí kù ijó ló kù mí kù ẹkún ti tán òṣè ti tán ìbànújẹ́ ti tán ọlọ́run ti gbà fún mi ìwọ ń kọ single binu si production yẹn o ma clean padà wá. ọlọ́run ti gbà fún mi ọlọ́run ti gbà o jẹ́ kọ́ tiẹ́. Kí lóun tó ń bèrè lọ́wọ́ Ọlọ́run tó dẹ̀ tí wọ́n gbà fún ọ? Kí lóun tó ń fẹ́ lọ́wọ́ bàbá God tó ti ṣe fún ọ? Ó ṣe wá jẹ́ pé ohun tí ò tí ì ṣe nìwọ́ wá tọjọ́ ló bí ẹnu sí. Ọ̀pẹ ni ẹja máa dú. Ẹ má jẹ́ á dàbí ẹnìkan òkè ọ̀hún tó ṣe wípé Ọlọ́run fún ní nǹkan ogún. Ọlọ́run fún ní nǹkan ogún nígbà tó di jọ́kejì nǹkan wá bàjẹ́ ní nǹkan ogún lọ́ba bànújẹ́ kò ka mọ́kàndínlógún tó kù ńlẹ̀ mọ́ ló wá bànújẹ́ lórí ẹyọ kan tó bàjẹ́ hùn ẹjẹ́ máa dúpẹ́ ẹ̀ nínú gbogbo ká máa dúpẹ́ ni rèbíkà lọ́pù dáwọ́lọ́ àkànṣíyù ẹ̀kú àbọ̀ sórí ètò rèbíkà lọ́pù dáwọ́lọ́ àkànṣíyù ṣáàfi àlẹ́ wa ṣọwọ́ yálẹ̀ tó eléyìí o láti dá ìlà gbọ́lá rédíò tv. Bó ṣe jẹ́nu ore ni bàbá ṣe nínú ayé tèmi kábíyèsí alágbára ńlá
oba ti matika leyin olowo gbogboro tin yo mo re ninu ofin e ore nla nla lo se laye temi o yeske e ba ore ni baba se fu wa a lore ni baba se fu wa ki se bi baba ti wa yi se bi ore lo se fu wa lojojumo baba ti wa ero bi alagbara nla ni a ni ki so bi ninu aye wa ki so bi si wa emi ganyi o ka bi esi alagbara nla eh oni ta ba pe wa sori eto number ile ni ka pe wa si o 4437608578 oh na ni number wa te le pe wa si yes ka oh eta le amado subule leyi o lore nla ni baba se fun wa ninu aye wa kabiyesi eleru ni oba olowo gbogboro oba to da mi si oba to da o si oba to soju e to mole si wa lara ye láti Monday to Friday ẹwọ́ weekend lawa pàtí tún ti bẹ̀rẹ̀ lónìí ọ̀la ọ̀túnla thank God it's Friday àdúpẹ́ pé ọjọ́ Friday lawa yìí lórí ètò fúnmilálẹ́ adétúndìmù ó ní kí n kí gbogbo àwọn dókítà àwọn dókítà àtàwọn nọ́ọ̀sì tí wọ́n wà ní children hospital tó wà ní winnipegi o wọ́n ní wọ́n wà ní cancer care manitoba wọ́n ní ká kí wọn wọ́n ní di agbínde do good job wọ́n ṣe gidi náà ṣe tó ń jẹ́ kára àwọn ọmọ ọmọ dá o wọ́n ní ká sọ fún wọn pé appreciate wọn ẹ wo ẹ̀yin dókítà àtẹ̀yin nọ́ọ̀sì alábẹ́rẹ́ tẹ́ wà tẹwà ní winnipeg ní jíde hospital ní winnipeg ẹwọ ọlọwọ mọràn yìí lọwọ o bẹ ṣe ń bàtù cancer tẹ ń jẹ káyé àwọn ọmọ ọmọ lọ sáyéwájú ọlọwọ mọràn yìí náà lọwọ ẹ nílòkun ń lọ ayé yín appreciate yín o iṣẹ ga takuntakuntakuntakun lẹ ń ṣe god bless you o borí yín o bọlájí apẹlẹgàn bọlájí apẹlẹgàn àwọn ti tèmi láti ìbàdàn àwọn ti tèmi láti wọkọm ọkọ tèmi tọpẹ bò ni ẹmọ kú àbọ sórí ètò
Shall I be a lewa? I can see you, my brother. Much love. Hey, a quabble. Bonnie. Shawa. Mok baladu. Arakuni. Oh, I'll be there nice, lower, and the cunning nice loom. I'll be kind of nice. Share nice in down. A me nice, then you're fat and nice. Only give me all the one you call a leshie. But what a leshie, oh, and what polo was young, you know, but when you call a do it, and what about the whoop? What you call a do it, and yammer, then she had been rather here to a while, Baba. Did I get a lot of your TV? Nobody pay, you share one lady, no payback or call you. Then I'm going to do TV, not the wow. Baba, don't tell me that's with you. Let's give love to the world. What's called? I'm going to see. Let me let you get Maryland. Don't let the America. Then, Batty, borrow worry. That's it. You worry. If I go for the Abbey, okay. And I download the application. Wow. Oh, I know the Google Play Store. And I download where I work. Lori T, iPhone. Now, I work. Lori T, iOS. I work. Lori, I work. Lori, I'm very like, baby. But I can only Android by you can also Google Play Store. And that that you have one radio, see that? And I know where sleep for 24 hours. And work was breakage can come back. Hey, live, boy, live. Time because my dake. He done. Eba ra on page si service da yagbola e sele ni e ba ba pade nbe e ba rele yi na da yagbo media diamond ni o di meji eh iketa ni da yagbola radio tv iketa no da bi ru eti e na o da ni baba lo nta to ba so Instagram lewa e pade wa ni da yo agbo 2017 o de ni tabi ka lo si lo nta baba o di meji tabi ka lo si service agbola o di meta. And you YouTube, one call, and you tap that you are good as bed. Emma Wallet Tarara, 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 Tabrika, and only Google girl can tap that you are good as bed. And then I see www.dayabola.com, Emma Rubutashi, Emma Rubo, and every video to claim you do a money, and then picture to Daddy, Lori, and Kasua, and every video to call that be careful. Ewe Kasua, Ebe MC ni e Kasua, Ebe DJ ni e Kasua, Ebe Laban ni e Kasua, Ebe Decorator ni e Kasua, Ebe Tetra ni e Kasua, Ebe Alaga Drone ni Alaga Joko Alaga Noru Alaga Dobale e Kasua, Oko Daveshe ni e Kasua, Oli Bikala Waiba Wanga, e Kasua, Adinu Naba Lota ni la studio, Nida Yabola Radio TV, e Kasua Mbe, Jeza Rupe, Owo ni Kalole Shi, Owo ni Kalole Shi, Owo Money,
se mami papi ode ku la ya sini boya ti le mama o sise mo le thank god is high eyi na ba body mu friday ori kitchen oni thank god is friday lo ba ni ti mo nba yi alona to rowo de owo de eh lase le pe mo so ra mi ni owo ni koko ni owo ni koko owo ni kan le se le se iṣẹ́ ló bù ṣẹ́ wọ́n ní múra síṣẹ́ ọ̀rẹ́ mi yẹ́ra bí dẹni gíga tá ò bá rẹ̀ nígbẹ̀yìn tí ìwà láìpẹ́lẹ́ bí ọ̀lẹ́ láàárí bá a bá rẹ̀ nígbẹ́kẹ̀lé àtẹ̀ramọ́ṣẹ́ ẹni ìyá rẹ̀ lè lówó lọ́wọ́ o kí bàbá rẹ̀ lẹ́sí lẹ́ẹ̀kan wò ó tó bá gbójú lé wọn o tẹ́tẹ́ mo sọ fún ọ torí ohun tá a bá jìyà fún ṣe bí kì í lè tọ́jọ́ ohun tá a bá fara ṣiṣẹ́ fún òun ló ń pẹ́ lọ́wọ́ ẹni apálára ìfúnpá yìí nìyẹn kan báyé fẹ́ ọlọ́nìí tó ọba lówó lọ́wọ́ wọ́n tún máa fẹ́ ọlọ́la àbó wà ní ipò àtàtà wo wọn máa yí ọ sí tẹ̀lítẹ̀lí ṣùgbọ́n jẹ́ kó dẹ́tí rákó kó wá ní báyé tí ní mo ṣe ọmọdé ń parí ẹ̀ tán àwọn òwò pé arákùnrin dálẹ̀ àdálẹ̀ náà nu lọ́wọ́ wojú aago wa aago wa aago méjì kọjá ìyẹn mọ́kànlélógún ẹ jẹ́ pé dr joel ọláyínká ayépẹ́lẹ́ bàbá wa ayépẹ́lẹ́ kan bá wa kọ orin ìparí ìsìn yẹ́sì ẹ pàdé wa lọ́la ọ̀la sátidé ó máa ṣe kíni ó máa bọ́ọ̀bù gan-an ó máa làtọ́bọ̀gì pàtí wà lọ́la náà ẹ máa lúwa lóde pàtí pikiniki wa ẹ máa lúwa mẹ́ lórí ṣó náà ẹ tún pàdé wa lórí ètò lọ́la èmi àti aig àríyọ ìbíyẹmí johnson òun náà ń bọ̀ lọ́la nafsat 203 mo rí yín o mo bẹ́ẹ̀ ṣe ń wọlé èmi máa wí pé ẹ ń bá bómi ìṣọwọ́ mọ̀ bó ń jẹ ẹ ń bá bórí ọ̀fọ̀ ẹ kọ́ ó bá dúà ìdẹ́ báyìí náà ní jó òun kó àbọ̀ sórí ètò ṣọwọ́ yá lè tò láti dàrú agbọ́lá rédíò tv ẹ wo ojúlẹ̀ fún mi ọmọ ní fọ̀ etí tẹ̀ fi ń gbọ́ mi ò ní di àwọn lámọ̀ wá o ẹ̀yìn lámọ̀ bá láyọ̀ láyọ̀ lámọ̀ pàdé ìjẹ́ dídọ̀ lálágbá pàdé ire ó dẹ̀bọ̀. Pata, o maroo.